ati fa sey pupo for a long time fun gba pupe pupe ati to ka ja se wa oluwa yi considering our location considering our everything about ajase olupo ajase po is the paramount ruler ni gomina and yet bita wa yi so we need to move o de ni elebo olu ba n gbe ni bi to ti wo awon olu ti no be ni very not to buy to support him so o je ara nkan to je ka pade ni la leni tori gba te mi ati professor na ati so no ba be ki ni awon nkan ta le se ni ajase ki to ma je pe o ma mu development wa si lu ajase mo a le me ati professor n soro ko fun mi be ene mo a lot of times tell about it she choir south ni ajase po ni ekota choir south ṣùgbọ́n gbogbo ohun tó bá fẹ́ ṣe wọn ṣe ń bì báyìí kí ló dé wọn ní wọn ìbò ló fẹ́ lò àwọn ní àwọn ìlú táwọn fẹ́ lò. ló ta àwọn ló hòtẹ́ẹ̀lì àní hòtẹ́ẹ̀lì ní facilities àní fàtàwọn. So those are some of the issues tó ń jẹ́ kí gbogbo àwọn kan mìíràn kó dùn wá. So àwa ti wá new executive and even from the time tí àwọn old executive náà wà ń bẹ̀ láti sọ̀rọ̀ pé táwọn yìí a ní láti ṣe nǹkan lórí ẹ̀ a ní secretariat a ní secretariat ò sí táwọn ọmọ bá tiẹ̀ gbogbo ok a fẹ́ ṣe nǹkan báyìí o ẹ lọ sọ ní ti síbi yín ẹ lọ ṣe báyìí ẹ lọ sí secretariat kò sí secretariat and so many other things. Correspondence àwọn èèyàn tẹ kọ lé ọkọ àgbẹ àwọn ọmọ láti ìlú òyìnbó ọba wálé pípẹ abẹ ìjọba báyìí o kò tẹ pé for the very first time the minister of ajase epo a barrister kò lẹ́yìn ṣe barrister pẹ́ pẹ́ kan tí wọ́n gbajúmọ̀ tí wọ́n mọ̀yàn tán mọ̀yàn tán tán ní. So táwọn èèyàn bá máa máa wá sí ìlú ajase ṣé báyìí náà ó yẹ kọ́ láti jù báyìí lọ nígbà tó bá máa wáyọ̀. Àsìkò tí kábíyèsí ń bẹ àmọ̀ sí ṣẹ̀dá àmọ̀ ní sọ gbogbo wa náà ìfọwọ́sowọ́pọ̀ gbogbo wa ọ̀làǹlà ní àwa so that a lè sọ pé yes omi ìgbìlà ìbàdí tó ní àbẹ̀ ọ̀làǹdẹ̀ fún wa.